tori eyanara ni wọn ẹ tó bá wá bìnrin wọn tó jẹun ẹ kí o olóríire ni o ẹlòmí ò ní lórí ikú ní ẹfọ lókè máa lọ ẹ tó bá jẹun bì náwó rẹ èyàn rẹ ni wàláì torí kéèyàn jẹun ta nǹkan tó lé ni o èmi ẹ jẹun ta ìdí màá fi jẹun bì kan ìmẹ̀ntì ó bù ìsìmẹ̀ntì ó máa gbé bọ̀ ìsìmẹ̀ntì ó sè. Ìdí ni pé kì í ṣe pé ó dàbí tiwa àwọn èèyàn ń sọ àwa wọn bẹ dá wa mọlẹ èmi náà sì mọ̀ kí wọ́n ń sọ mi èmi náà wọ́n ń sọ wọn náà.